ẹ máa wá wo kinní tẹ́ ń wò yìí, ilé ìṣin yìí. Màá ṣàlàyé nǹkan kan tí wọ́n fi ń ṣe láyé àtijọ́ fún yín. Ṣùgbọ́n tá a bá fẹ́ jẹ ìṣin, báwo la ṣe ń jẹ ìṣin? Wọ́n máa ń sọ pé ẹni tó bá mọ ìṣin jẹ á mọ ìpín ojú ẹ̀ yàn. Kí ló ń jẹ́ ìpín ìṣin? Ẹlòmíì ò gbọ́ rí àkí apple àbí àkí fruit, òun ló wà lọ́wọ́ mi. Ìtàn ń pè ní ìpín ẹ̀rẹ́. Ìṣin tẹ́ ń wò yìí kò ṣeé déédéé kù gìrì lọ sọ pé mo fẹ́ lọ ká, mo fẹ́ jẹ ìṣin. Nítorí pé bí ìṣin ò bá tí ì là báyìí, ẹ̀dá kan ò ní gbójúgbójú láyé kó la ìṣin fúnra ẹ̀ kó lóun fẹ́ jẹ ọmọ inú ẹ̀. Ní Yorùbá fi máa ń sọ pé ojú ò ní pọ́n ìṣin títí láyé kó má là, àbí tí ìṣin ò bá là, ọmọ inú ẹ̀ ò ní là. Ihun tó ń jẹ́ ìṣin rèé. Ṣé ẹ rí bó ṣe wà yìí? Adéyínká Àyìndé ọmọ ìyá elépo lọ́jà gbàǹgbà ní lórúkọ tèmi ń jẹ́. Akérèfínú ṣọgbọ́n tí rèlú àwọn ọlọ́gbọ́n lọ ṣọdẹ ọpọlọ. Ohun tí mo fẹ́ fi hàn yín yìí, ọ̀pọ̀ mọ̀ látara pé wọ́n máa ń dárúkọ ẹ̀, ọ̀pọ̀ mọ̀ látara pé wọ́n máa fi ń pa òwe. Ṣùgbọ́n kíni ọ̀hún gan-an? Ẹni ń bẹ lọ́wọ́ mi yìí, ẹni tẹ́ ń wò lọ́wọ́ mi ni wọ́n ń pè ní ìṣin. Màá mú àwọn àpẹẹrẹ kan wá nílẹ̀ Yorùbá wa ń bí tí a fi lè mọ ìṣin dáadáa, àbí tí ẹlòmíì fi mọ orúkọ ohun tí ń jẹ́ ìṣin yìí gangan. Igi ẹ̀ ní ń bẹ lẹ́yìn mi yìí. Kí lóyìnbó ìṣin yìí? Wọ́n ń pè ní àkí apple àbí àkí fruit. Ẹ jẹ́ n sáré sọ̀rọ̀ díẹ̀ lórí ìṣin. Tí wọ́n bá ń sọ pé ọmọ náà dúdú bíi kóró ìṣin, àwa tá a bá lọ sí ilé ìwé girama tó jẹ́ ti public aládàlú aládàpọ̀ tí è ṣe private, a máa gbọ́ wọ́n máa ń lò fún wa nínú Yorùbá dáadáa. Wọ́n máa ń lò fún wa nígbà ìdánwò. Nígbà yẹn ìdánwò máa ń dàbí àdánwò fún wa ni pé ọmọ náà dúdú bíi kóró ìṣin. Kóró ìṣin tí wọ́n ń sọ náà rèé o. Ihun tó ń jẹ́ ìṣin rèé, kóró ẹ̀ rèé. Ìṣin wá ní kàyéfì kan, ẹ jẹ́ n sáré là á fún yín. Ẹ jẹ́ akẹ́kọ̀ọ́ díẹ̀, ẹ mọ̀ share fọ́nrán yìí, ẹ mọ̀ like, ẹ mọ̀ comment. N tó bá mọ̀ nípa ìṣin, òwe tí wọn náà bá mọ̀ tó rọ̀ mọ́ ìṣin, mọ̀ pa sí comment section. Ẹ jẹ́ á tún kẹ́kọ̀ọ́ díẹ̀ lónìí. Ìṣin tẹ́ ń wò yìí kò ṣeé déédéé kù gìrì lọ sọ pé mo fẹ́ lọ ká, mo fẹ́ jẹ ìṣin. Nítorí pé bí ìṣin ò bá tí ì là báyìí, ẹ̀dá kan ò ní gbójúgbójú láyé kó la ìṣin fúnra ẹ̀ kó lóun fẹ́ jẹ ọmọ inú ẹ̀. Ní Yorùbá fi máa ń sọ pé ojú ò ní pọ́n ìṣin títí kó má là, àbí tí ìṣin ò bá là, ọmọ inú ẹ̀ ò ní là. Ihun tó ń jẹ́ ìṣin rèé. Ṣé rí bó ṣe wà tẹ́ ń wò lọ́wọ́ mi yìí? Ìṣin yìí ti di jíjẹ báyìí. Ṣùgbọ́n àwọn eléyìí tẹ́ ń wò lójú fọ́nrán yìí, ṣé rí pé gbogbo ẹ̀ lọ jinwẹ̀wẹ̀ kò tí ì ṣeé jẹ, nítorí pé fúnra ara Ọlọ́run ló mọ̀ pàṣẹ fún ìṣin pé ó yá là. Lásìkò tó bá ti là yẹn ló ti di jíjẹ fáwọn ọmọ aráyé. Ìgbáyé gbádùn dé fún wa nìyẹn látara ìṣin. Ẹ wá wò ó, kí ló wá ń jẹ́ kóró ìṣin? Ní tí wọ́n ń pè ní kóró ìṣin rèé. Eléyìí ni kóró ìṣin. Ṣé rí i pé ó dúdú, ó dẹ̀ ń dán lóòótọ́? Àwọn ẹlòmíà pé ẹpọn ẹ̀ ń dán ròtà bíi kóró ìṣin tó ń sọ rèé. Ṣùgbọ́n òwe tó gbajúmọ̀ jù lórí ọ̀rọ̀ ìṣin, pàápàá jùlọ kóró díẹ̀, ni wípé Adéyínká dúdú bíi kóró ìṣin, Àjọkẹ́ dúdú bíi kóró ìṣin. Ihun tí wọ́n ń pè ní kóró ìṣin, òun ni dúdú yìí. Ó ń dán lóòótọ́, Ọlọ́run ọba mi ló pọ́líṣì ẹ̀ látọ̀run, kì í ṣe èèyàn. Ṣùgbọ́n tá a bá fẹ́ jẹ ìṣin, báwo la ṣe ń jẹ ìṣin? Wọ́n máa ń sọ pé ẹni tó bá mọ ìṣin jẹ á mọ ìpín ojú ẹ̀ yàn. Kí ló ń jẹ́ ìpín ìṣin? Ẹlòmíì ò gbọ́ rí àkí apple àbí àkí fruit, òun ló wà lọ́wọ́ mi yìí. Ihun tí wọ́n ń pè ní ìpín inú ìṣin àbí ìpín ojú ìṣin, òun rèé lẹ́ ń wò yìí. Ẹ yọ kúrò. Bẹ́ẹ̀ bá ti yọ, ó ti di jíjẹ nìyẹn. Bẹ́ẹ̀ lòmíì ò sì yọ ọ́ náà, aláyé ń jẹ ìṣin lọ ni. Bó o lẹ́ ti wá jẹ àṣẹ. Torí ẹ̀ yẹn, ó ní àdídùn kan. Ìgbà míì lẹ́nu á dàbí bámà tá a fi ń jẹ búrẹ́dì. Ní ìgbà míì á dàbí bọ́tà. Ṣùgbọ́n lọ́pọ̀ ìgbà, ohun tí ìṣin máa ń jọ lẹ́nu jù ni yóò máa dàbí mílíìkì lẹ́nu yín. Ọmọ Yorùbá, ẹ gbìyànjú ẹ wábi tí ìṣin yìí wà. Àwọn ìlú òkè lẹ ti lè rí ìṣin yìí. Fáǹfààní ẹ̀yin tí ẹ lè rí ìṣin yìí jẹ, mo ti ń bá yín jẹ, n tó mú wá lẹ́nu mi ni mò ń sọ fún yín. Ara mi tí ò yá ni, kò yẹ kí n máa jẹ gbogbo àwọn kìnìún ara. Ẹ jẹ́ kí n tún wo ìṣin kejì náà bó ṣe máa rí lẹ́nu, tí ó ti yé yín. Tó bá jẹ́ obìnrin ló fẹ́ jẹ́, ṣẹ́wọ̀n pé gbogbo nǹkan làwọn obìnrin máa ń fa kọ́sẹ́ yá ẹ̀. Obìnrin àti kàrámọ̀. Ìṣin tó máa dé yín mọ́lẹ̀ ẹ̀kan yàrá ẹ̀. Gbogbo àyọsí ẹlẹ́nu ṣe wá di àmọ́ bá kọjẹ. Ó di mélòó?
ó di méjì. Mẹ́ta ni mo wà nínú iṣin. Ìkẹta rèé, ẹ jẹ́ kí n tún yọ ìpín ojú ẹ̀, òun rèé. Ìpín ojú ẹ̀ ni mo ti yọ yìí, ó ti di jíjẹ bẹ́ẹ̀ yẹn. Ẹlòmíì tí ò bá sì mọ̀ náà a máa jẹ papọ̀. Ọmọ ìwọ bá mi ṣa àwọn kóró ẹ̀ yẹn, wọ́n á fi kóró han àwọn èèyàn. Èmi mọ jẹ sí ìwọ bá ń ṣa kóró ẹ̀, bá ń ṣa àwọn kóró ẹ̀. Nígbà tẹ́ bá wá jẹ tán ló máa wá kun kínní. Ilé iṣin rèé, ní tí wọ́n ń pè ní ilé iṣin rèé, kó kóró ẹ̀ fún mi. Kóró iṣin yẹn rèé, ṣé ẹ ti rí bí ó ṣe ń rí? Ní wọ́n fi máa ń pé lágbájá ń dán bíi kóró iṣin. Gbogbo ẹni táwọn Yorùbá bá ń sọ pé ó ń dán bíi kóró iṣin, kólúwẹ̀ ọ̀gbájó kọ́ gbà lò nítorí pé ohun tó dáa ni wọ́n fi ń wé. Ẹ máa wá wo kinní tẹ́ ń wò yìí, ilé iṣin yìí. Màá ṣàlàyé nǹkan kan tí wọ́n fi ń ṣe láyé àtijọ́ fún yín. Ǹjẹ́ mọ̀ pé láyé àtijọ́ iṣin tẹ́ ń wò yìí, bẹ́ẹ̀ ṣe ń wò lójú fọ́nrán yẹn, eléyìí tí ò bá tí ì gbó àbẹ́lẹ̀ tí wọ́n bá ká fún ara wọn tí ò tí ì là, tí wọ́n bá là fún ara wọn, wọ́n ń pè yẹn ní ìgbòkú iṣin. Ìgbòkú iṣin ní iṣin tí ò tí ì gbó. Ǹjẹ́ mọ̀ pé wọ́n fi ń fọṣọ láyé àtijọ́ ṣá? Tá a dẹ̀ máa hó bí ọṣẹ. Wọn wàá mọ̀ bóyá láyé òde òní ó sì wà bẹ́ẹ̀, ṣùgbọ́n àwọn tí ò bá ní sùúrù láyé òde òní wọ́n dẹ̀ ló ń hó. Bẹ́ẹ̀ bá gbìyànjú ẹ̀, abáwọn àgbàlagbà tí wọ́n fi ìgbòkú iṣin kògbókògbó tí wọ́n fi ń fọṣọ àti bá wọn pàdé lọ́pọ̀ ìgbà dáadáa. Màá tún wá sọ̀kan fún yín. Kódà ẹni tó bá ti gbé abúlé rí, àbó ti gbé àwọn ọ̀dọ́ ìyá àgbà nílùú òkè bíi tiwa báyìí, ẹ béèrè lọ́wọ́ wọn. Iṣin tẹ́ ń wò yìí wọ́n fi ń ṣe ọbẹ̀ ẹ̀gúsí. Bóyá òun náà wá fi ń rọ́pò wàrà nígbà yẹn ni pé ó máa dì. Ṣé mọ̀ pé láyé òde òní náà wàá máa gbọ́ àtẹ́ bá fọ́ ẹyin sí ẹ̀gúsí ó máa dì. Bóyá àwọn tí wọ́n fi kíní ìṣe ń gbà yẹn nìyẹn, ṣùgbọ́n mo jẹ́ rí dáadáa. Wọ́n fi ń dín ọbẹ̀ ata, wọ́n fi ń ṣe ẹ̀gúsí tó máa dá dúró sínú ẹ̀bí ẹran báyìí tó dẹ̀ máa ń ṣe dáadáa gan. Ẹ kọ̀ǹfàmù eléyìí tí mo mú wá fún yín, lẹ́jíìtì ni. A lọ sílùú Ṣàwọ́njọ, a lọ ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú bàbá wa dáadáa, Elédè tí gbogbo ilẹ̀ yìí wa pátápátá. Bá a ṣe wá gan ní kinní, èmi kì í fẹ́ kárí nǹkan kan tá a máa mú làákàyè ńbẹ̀ ká máa mú wá sí ojú fọ́nrán fáǹfààní ẹni tó ti mọ̀ tó tún máa mọ nǹkan míì sí, àbí fáǹfààní ẹni tí ò tiẹ̀ mọ̀ tá a máa gbọ́ fúngbà àkọ́kọ́. Ṣí àkíní fi hàn àwọn ọmọ ẹ̀ nǹkan tí wọ́n ń pè ní iṣin ló ti rí yẹn. Gbogbo ohun tó ń jẹ́ iṣin òun nìyẹn. Èpo ẹ̀rẹ̀ ńgbà tá a jẹ tán ó di kòròfo, àbá sọ ọ́ nù báyìí. Kóró ẹ̀rẹ̀ ọmọ náà dán bíi kóró iṣin tó ń sọ rèé o. Eléyìí tí ò tí ì là òun ni wọ́n ń pè ní ìgbòkú iṣin. Eléyìí tó ti là báyìí ló ṣe é jẹ. Gbogbo ẹni tó bá fẹ́ jẹ iṣin wò dáadáa, ó dùn gan-an. Báńdélé ni iṣin eléyìí, pa kámẹ́rà amúdélé ni ó dìgbà.